Ẹ kú dédé àsìkò yìí ẹ̀yin èèyàn wa. Ètò Yorùbá Pọ́nbélé yín ló gbòde. Orúkọ mi ò sì yí padà. Táílolú Àṣàmú ni mí, ọmọ ajẹjà bí onígòrè. Ọmọ àjírí létí ìjọbìn òwúkọ bí òwà ọmọ ẹ̀mí. Ọmọ tààrẹ fún ọmọ ẹgbẹ̀jì òwú ni mí. Àárọ̀ òwú kì í kúkú ránró. Àwọ̀ ìmẹ́nu kúrò ní tòwú. Owó la kọ́ dá o. Bẹ́ẹ̀ bá dòwò kẹ́ ẹ bèrè o. Èmi lọ́mọ àtètè jí ilé wọn lókè òjé. Àìtètè jí ilé wọn lókè àgòdì. Lówùúrọ̀ yìí, ní àsìkò yìí, òwe ni a ó pa fúnra wa. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ sì lẹṣin òwe. Kí n tó gbàgbé, àwọn akẹ́kọ̀ọ́ mi ń bẹ lórí ètò yìí. Jádesọ́lá Àbẹ̀kẹ́ kí àwọn ará ilé. Ẹ kú dédé àsìkò yìí o. Oyinlọlá Àyìnkẹ́ bá ń kí àwọn ará ilé. Ẹ kú dédé àsìkò yìí o. Ẹ káre láyé. Àkàrà kì í kúkú ń sunkún ẹ̀kọ. Agbe tó laró ìbáwọn rárùn àró. Alókù tó lọ sùn kì í kúkú báwọn rárùn òsùn. Lékeléké gbàràdá ìbáwọn rárùn ẹ̀sùn. A ní fojú sunkún ara wa. Ẹ ní wá mi tì, èmi náà ò sì ní wá yín tì. Ẹ káre. Lónìí, òwe tí a pa fúnra wa, tí a kọ́ra wa, ó ní pé nínú pálápolo làlábàáhùn tí yọrí. Ẹ wí bẹ́ẹ̀. Nínú pálápolo lalábàáhùn tí yọrí. Ẹ wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Nínú pálápolo ni alábàáhùn tí ń yọrí. Nínú pálápolo lalábàáhùn tí yọrí. Nínú òfíì. Nínú òfíì. Nínú ọ̀la. Nínú ọ̀la. Lọmọ pándọ̀rọ̀ gbó sí. Ọmọ pándọ̀rọ̀ gbó sí. Nínú pálápolo lalábàáhùn tí yọrí. Nínú pálápolo lalábàáhùn tí yọrí. Nínú òfíì, nínú ọ̀la. Nínú òfíì, nínú ọ̀la. Lọmọ pándọ̀rọ̀ gbó sí. Ọmọ pándọ̀rọ̀ gbó sí. Ta ló lè gbìyànjú náà ẹ̀yin méjèèjì? Èmi. Ó yá. Nínú pálápolo lalábàáhùn tí yọrí. Káre Jádesọ́lá. Nínú òfíì, nínú ọ̀la ni ọmọ pándọ̀rọ̀ ń gbó sí. Àyìnkẹ́ ṣé o lè gbìyànjú? Ó yá gbìyànjú. Díẹ̀ lè jẹ́ ogún ọ̀pẹ. Ó yá. Nínú pálápolo lalábàáhùn tí yọrí. Ó káre láì. Nínú òfíì, nínú ọ̀la lọmọ pándọ̀rọ̀ gbóhùn sókè káwọn èèyàn gbọ́. Nínú òfíì, nínú ọ̀la lọmọ pándọ̀rọ̀ gbó sí. Ẹ jẹ́ àjọ wí. Nínú pálápolo lalábàáhùn tí yọrí. Nínú òfíì, nínú ọ̀la lọmọ pándọ̀rọ̀ gbó sí. Owó yìí ó yanjú fáwọn tó bá gbọ́ Yorùbá yé. Ó sì ní ìtumọ̀ tó pọ̀ tó kó sínú. Ọ̀nà tá a lè gbà ló máa pọ̀ púpọ̀ o. Ṣùgbọ́n ká tó lọ síbi ọ̀nà tá à ń gbà lo òwe, ẹ jẹ́ ká wo àwọn ọ̀rọ̀ inú òwe. Àkọ́kọ́, pálápolo. Èkejì, alábàáhùn. Ẹ̀kẹta, òfíì, ọ̀la. Ẹ̀kẹrin, pándọ̀rọ̀. Pálápolo ó jẹ́ ààyè kan tí ó há, tó jẹ́ pé pẹ̀lú agbára káká ni èèyàn fi lè jáde nínú rẹ̀. Ó jẹ́ ààyè tó fún, tó sì ní nǹkan tó lè pani lára ní ẹgbẹ̀ẹ̀gbẹ́ lọ́tún àti lósì. Ó lè jẹ́nu ihò, ó lè jẹ́nu kànga, ó lè jẹ́nu àhámọ́ kan. Gẹ́gẹ́ bí èèyàn ó nílò ọgbọ́n àtinúdá àti sùúrù tó pọ̀ láti jáde nínú rẹ̀. Àìjẹ́ bẹ́ẹ̀, èèyàn ó fara káásá. Pálápolo ni. Alábàáhùn, ìjàpá, tìrókò, ọkọ Yáníbo. Ìjàpá ní jẹ́ bẹ́ẹ̀. Àwọn olóyìnbó ń pè ní tortoise àbí tortoise ni wọ́n ń pe ìjàpá tìrókò, ọkọ Yáníbo. Ẹni tó bá ti rí ìjàpá inú yín, ó ní ìkarahun lẹ́yìn. Igbá ń bẹ lẹ́yìn ìjàpá. Igbá yìí dàbí ike tó dé mọ́lẹ̀, tó sì dàbí pé etí ẹ̀ kò ṣàìmú bí ọ̀bẹ. Tí alábàáhùn bá fẹ́ yọrí, ó ní láti ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti yọ orí rẹ̀ jáde. Kíní yẹn tó dàbí ọ̀bẹ tó mú yẹn kó má bàa gé ọrùn rẹ̀, yóò fi sùúrù yọ orí jáde. Alábàáhùn tí yọrí nù pálápolo ní ti yọrí.
torí tí o bá fi sùúrù ṣe kíní tí ìgbà rẹ̀ yẹn lè gé lọ́rùn. Pálapòlo nù, alábàáhùn nù. Òfì ọ̀la gbogbo la mọ aago ẹlẹ́pọ̀n. Ẹni tí ó bá mọ̀ aago kan wà tí wọ́n ń pè ní aago ẹlẹ́pọ̀n tó yẹ pé ìmọ̀ dún kánrán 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 gbogbo bá dún méjì yóò dún kan. Bó di méjì yóò dún kan kan. Ṣé aago yẹn ó máa ń tóbi, ó máa ń gùn? Bẹ́ẹ̀ ni. Orúkọ òyìnbó ẹ̀ ní grandfather clock. Grandfather clock, aago bàbá àgbà. Ọ̀tọ̀ ń pè é nìyẹn. Ṣé ọmọ ń lọ ọmọ bàbá yìí ni? Bẹ́ẹ̀ ni. Yọmọ sí báyìí gbọ̀ngbọ̀n tó bá ti di aago méjì ó lu gbọ̀ngàn gbọ̀ngàn àbí? Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni irú bẹ́ẹ̀ yẹn ni bí ṣe ń lọ tí ń bọ̀ yẹn tí ń fi lọ fìbọn yẹn òfì ọ̀la òfì bí tí ń fi lọ tí ń fìbọn yẹn ó ní ìtumọ̀ tá a lè fún òfì àti ọ̀la bí kò bá fẹ́fẹ́ ṣe ń gbé lọ. Èso ni pándọ̀rọ̀ ó dàbí tìmọ́ tòmátò bíi tòmátò lórí ṣùgbọ́n òun gùn ó gbọọrọ bí ẹ̀gẹ́ ni bí eégún orí ìgànná ni ó ṣe máa ń wù ó náà máa ń nà mọ́ ọgbà ni tàbí kó máa wọ́nlẹ̀ ìgbà tí ó bá so yóò kọ́kọ́ so tínrín báyìí ni yóò wá máa tóbi yóò máa tóbi nígbà tó bá tóbi tán tó pọ́n yóò wá pọ́n bí tòmátò òun ni ó ti pọ́n yóò wá gùn bíi pé yóò jábọ́ ni kò sì ní jábọ́ bí ẹpọ̀n àgbò ń ṣe ń mì yẹn tí ọmọ lọ báyìí. Ó máa ń wù lórí bí ìgànná àbí. Ìgànná ni yóò máa tọ ara ìgànná lọ bí ó ní àwọn nǹkan tó Yorùbá òyìnbó máa ń pe irú nǹkan bẹ́ẹ̀. ilé ìbò pè vine ó ṣe máa ń grow sára ìgànná nìyẹn. sára ìgànná vine ọ̀kàrẹ̀ láì ọgbẹ́ ìbò pọ̀ bí wọ́n ti rí nù so atẹ́gùn ọmọ gbé lọ yóò máa gbé bọ̀ ṣùgbọ́n títí tí ó fi pọ́n tí ó fi ṣe já òkùnkùn ní jábọ́ ẹ̀yàn máa wò pé kíní tí ń rìn lọ́wọ́ gbé adúrú kíní gúngùn yìí bí ó ṣe máa bátẹ́gùn ó ṣe máa gbé lọ gbé bọ̀ fi là yóò máa gbó ọmọ pándọ̀rọ̀ ọmọ dàgbà. Báwo la ṣe lo òwe ẹ jẹ́ kí n tún sọ lẹ́ẹ̀kan sí inú Pálapòlo làlábàáhùn ti yọrí nínú òfì nínú ọ̀la lọmọ pándọ̀rọ̀ dàgbà sí ọmọ pándọ̀rọ̀ bó sí. Báwo la ṣe lo òwe yìí a máa ń lo òwe yìí láti ṣe kóríyá fún ènìyàn tí ó bá ní ìpèníjà yálà ìpèníjà owó ni o yálà ìpèníjà aṣọ ni o yálà ìpèníjà nínú ẹ̀kọ́ ni o láti fi ṣe kóríyá fún ọ pé ìwọ ọmọ yìí má sọ̀rọ̀ ìtinú má sọkàn nù kún fún ìgbìyànjú nínú Pálapòlo alábàáhùn rẹ ó yọrí nínú òfì nínú ọ̀la ọmọ pándọ̀rọ̀ rẹ ó sì dàgbà. Ẹ ń gbọ́ mi nínú Pálapòlo lálábàáhùn ti yọrí ó ṣoríire nínú òfì nínú ọ̀la lọmọ pándọ̀rọ̀ dàgbà sí ọ̀nà ó dàgbà ọ̀yàn yọ nígbà míì wọ́n á sọ pé àṣẹ̀ṣẹ̀ wọn olóògbò ní jìyà bí wọ́n bá dàgbà tán wọ́n á tó di ara wọn ṣe. Múra síṣẹ́ tó ń kọ́ ìwọ ọmọ tí ń kọ́ṣẹ́ múra sí ìwé tó ń kà ìwọ ọmọ tí ń kàwé jí lórúkọ kàwé má fà àkókò rẹ ṣòfò má fẹ́ àsìkò rẹ máa tẹ ẹ̀rọ alátagbà kiri jókòó ti ìwé rẹ kàwé rẹ dáadáa ní ọjọ́ iwájú tí ó jìnnà ó sì jèrè rẹ̀ torí pé nínú Pálapòlo lálábàáhùn ti yọrí nínú òfì nínú ọ̀la lọmọ pándọ̀rọ̀ gbó sí ìsáàsùn tí ó sì játa ìdí rẹ̀ kọ́kọ́ gbóná o lára òwe tó tún jọ òwe yìí nù ẹ jẹ́ ká jọ wí lẹ́ẹ̀kan sí ká tó máa lọlé nínú Pálapòlo lálábàáhùn ti yọrí nínú òfì nínú ọ̀la ni ọmọ pándọ̀rọ̀ ń gbó sí. ẹ jẹ́ á tún wí lẹ́ẹ̀kan sí nínú Pálapòlo lálábàáhùn ti yọrí nínú òfì nínú ọ̀la lọmọ pándọ̀rọ̀ fi ń gbó sí. Ẹ jẹ́ kí n wá mú wá bí ìbéèrè kí ni jẹ́ alábàáhùn Àyìnkẹ́? alábàáhùn. mo ti sọ alábàáhùn bíi lẹ́ẹ̀kan o kí ni jẹ́ alábàáhùn? alábàáhùn ó jẹ́ tortoise. léèbónú kí lórúkọ míì tí Yorùbá ń pè alábàáhùn? ìjàpá. ọba jẹ́ kí Àyìnkẹ́ sọ tí wọ́n fẹ́ pè ní ìjàpá kí ni? ìjàpá tìrókò ọkọ yan níbo kí ni jẹ́ pándọ̀rọ̀? pándọ̀rọ̀
èso kan ni tó máa ń gùn, tó máa ń wù lára ìgànná. Ó máa ń fà mọ́ gànà ni Ó kò máa ń wù fà lára mọ́ gànà gànná. o. Bẹ́ẹ̀ ni. Ó máa ń fà mọ́ gànná bó ṣe ń wù lọ sókè. Ó rí bí tòmátò. Bẹ́ẹ̀ ló ṣe rí. Ó ń wù bí Ṣùgbọ́n òun gùn. bẹ́ẹ̀ ni. Èso tiẹ̀ ó gùn ju tìmọ́ lọ. Bẹ́ẹ̀ ni. Ibi ni wọ́n mọ̀ fi àdàgbà ètò tòní rọ̀ sí. Ẹ jẹ́ kí àwa bàbá ká kọ̀wé, káwa ìyá ká kọ̀wé, ká fi kọ́ àwọn ọmọ wa, ká máa lò ó tá a bá ń sọ̀rọ̀. Eléyìí ni èròjà tí ó jẹ́ kí ọ̀rọ̀ wa gẹ́gẹ́ bí Yorùbá kó nítumọ̀, tí a ó sì rí nǹkan fi kalẹ̀ fún àwọn ọmọ àti àwọn ọ̀rọ̀mọdọ́mọ wa. Òwe lẹṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wá. Ọmọ Ìbàdàn mọ́jàmọ́jà rèé tẹ kára wájú lẹ́rú. Ìbàdàn lóòjó ìlú ìbíkúnlé, ìlú olódòbó kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lójú ológun. Ìbàdàn o, ibi ọlágbé ti wá o. Ìbàdàn o, ibi ọlágbé ti wá, a ó sì máa rè Ìbàdàn. Ìlú olóyèdè Àṣàníkẹ́, ìlú Akínbíyì, ìlú Ògúnmọ́lá. Ó dàbọ̀.